Gómìnà Ibikunle Amosun dé ipò Ekun pẹ̀lú àfojúsùn àti mú àyípadà tó dára bá ìpínlẹ̀ Ògùn. Láti wá jẹ́ kí eléyìí dòun, ó ṣe àbájáde àwọn ètò pàtàkì 5 tí ìjọba rẹ̀ yóò mójútó láti mú ìgbé ayé rẹrùn fún mùtúmùwà. Àwọn ètò wọ̀nyí ni ìpèsè ìmọ̀ ẹ̀kọ́ tó péye, ìpèsè ètò ìlera tó jọjú, ìgbélárugẹ ètò ọ̀gbìn àti àwọn ilé-iṣẹ́ ńláńlá, ìpèsè ilé olówó pọ́kú àti ìṣàtúnṣe àwọn ìlú ńláńlá, ètò ìdàgbàsókè àwọn ìgbèríko wa, ìpèsè ohun amúlùúdùn àti ìpèsè iṣẹ́ fún tolórí tẹlẹ́mù. Gbogbo àwọn ètò pàtàkì 5 ìjọba yìí ni iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lórí wọn láti mú àtúntò àti àtúnṣe tó yẹ bá ìpínlẹ̀ Ògùn àti láti dá ògo ìpínlẹ̀ yìí padà. Ekun Idibo Ogun West, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ẹkùn ìdìbò 3 tó wà ní ìpínlẹ̀ Ògùn, náà ti jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lábẹ́ àwọn ètò pàtàkì ìjọba Ibikunle Amosun yìí. Ekun Ogun West Senatorial District yìí ní ìjọba ìbílẹ̀ 5 lábẹ́ rẹ̀. Àwọn ìjọba ìbílẹ̀ náà nìwọ̀nyí: Yewa North, Yewa South, Ìpókíá, Adó-Odò Ọ̀tà àti Ìmẹ̀kọ-Àfọ̀n. Gbogbo àwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí ló ti jẹ àǹfààní kan tàbí òmíràn látàrí àwọn ètò àtúnṣe àti àtúntò ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ àkóso ìjọba gómìnà Ibikunle Amosun. Ìpínlẹ̀ Ògùn ti jẹ aṣíwájú lórílẹ̀-èdè yìí tí a bá ń sọ̀rọ̀ ètò ẹ̀kọ́, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀mọ̀wé lórílẹ̀-èdè yìí ló jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Àmọ́ ṣá, ètò ẹ̀kọ́ wá dẹnu kọlẹ̀ ní ìpínlẹ̀ náà lásìkò ìjọba tó ti kọjá, tó jẹ́ pé ipò tí ẹ̀kọ́ wà burú jáì. Pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ògùn ṣe wá gorí àléfà ní ìpínlẹ̀ Ògùn, àtúnṣe ńlá ti wá bá ẹ̀ka ètò ẹ̀kọ́ báyìí. Ilé ẹ̀kọ́ girama 27 tí wọ́n ti wà ní ipò àlàpà lọ́jọ́ tó ti pẹ́ ní ìjọba yìí tún kọ́ ní Ekun Idibo Ogun West Senatorial District. Lára wọn ni a ti rí àwọn wọ̀nyí: ilé-ìwé girama ìjọba 10 ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, 3 ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ-Àfọ̀n àti 6 ní ìjọba ìbílẹ̀ Yewa North, tí ìjọba sì ṣe àtúnkọ́ ilé-ìwé girama 4 ní ìjọba ìbílẹ̀ Ìpókíá àti 4 ní ìjọba ìbílẹ̀ Yewa South. Lẹ́yìn iṣẹ́ àtúnṣe yìí tún ni ìjọba tún pín àwọn èròjà ìkẹ́kọ̀ọ́ bí ìwé ìkọ̀wé, bírò, pẹ́ńsù àti àpótí ìléwọ́ ìṣirò fún àwọn akẹ́kọ̀ọ́ ní gbogbo ilé ẹ̀kọ́ ìjọba ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì tún pín àwọn ìwé ìkẹ́kọ̀ọ́ lóríṣiríṣi fún àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Ìjọba tún san owó ìdánwò àṣejáde ilé ẹ̀kọ́ girama ti WAEC fún àwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ jókòó fún ìdánwò náà. Gbogbo eléyìí tún jẹ́ àfikún ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí ìjọba ń ṣe ní gbogbo ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ti ìjọba ìpínlẹ̀. Yorùbá bọ̀ wọ́n ní ìlera lóògùn ọrọ̀. Pàtàkì ìlera kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn rárá ní ìgbésí ayé ọmọ ẹ̀dá. Ní ìmọrírì èyí ló mú kí gómìnà ìpínlẹ̀ Ògùn, Sẹ́nitọ̀ Ibikunle Amosun mú ìpèsè ètò ìlera tó pọ̀jù ìwọ̀n lọ́kùnkúndùn nínú àwọn ètò pàtàkì 5 rẹ̀ fún ìràpadà ògo ìpínlẹ̀ Ògùn. Kí ìjọba tó wà lóde èyí tó gorí àlééfà, ipò tí ètò ìlera wà ní ìpínlẹ̀ Ògùn kò bójúmu rárá. Gbogbo àwọn ilé ìwòsàn, ní pàápàá jùlọ àwọn ilé ìwòsàn alábọ́dé, ni wọ́n ti wà ní ipò àlàpà. Àmọ́ ṣá, ní kété tí ìjọba Ibikunle Amosun gorí àga ni ó kìrì mọ́lẹ̀, tí ó sì mú iṣẹ́ àtúnṣe ẹ̀ka yìí pọ̀n nípa ṣíṣe àyẹ̀wò àwọn ohun tí ó bá nílẹ̀ kí ó lè mọ bí yóò ṣe yanjú ìṣòro náà. Lẹ́yìn èyí ni ìjọba ìpínlẹ̀ Ògùn wá bẹ̀rẹ̀ tí wọ́n sì parí iṣẹ́ àtúnṣe àti àtúnkọ́ ilé ìwòsàn alábọ́dé 10 ní Ekun Idibo Ogun West Senatorial District. Lára àwọn ilé ìwòsàn tí ọwọ́ àtúnṣe náà bà ní ilé ìwòsàn alábọ́dé Adó-Odò ti Àgbàdo àti Ọ̀tà, èyí tó wà ní Òkè Ọ̀dàn, ilé ìwòsàn alábọ́dé Owódé, Ọ̀tápèlé, Mahun,
Nígbà tí mo fi kọ́kọ́ wá síbí báyìí kò fáìn tó báyìí, ṣùgbọ́n nísìn tí mo bímọ ìyàtọ̀ ti wà ń bẹ̀, ìtọ́jú gidigidi ti wà ń bẹ̀. Ní ẹ̀ka yìí, ìjọba yìí kò dúró ní orí àtúnkọ́ àwọn ilé ìwòsàn wọ̀nyí nìkan o. Bákan náà ni ìjọba tún rí pé ó ń pèsè gbogbo àwọn nǹkan tí àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn náà nílò láti máa fi ṣètọ́jú àwọn aláìsàn tí wọ́n bá ń wá síbẹ̀ bí àwọn oògùn. Lẹ́yìn gbogbo èyí ni ìjọba tún ṣe ìfilọ́lẹ̀ ètò pàtàkì kan ní àwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama káàkiri ìpínlẹ̀ Ògùn. Ètò náà wà láti gbógun ti àìsàn aràn láàrin àwọn ọmọ ilé ẹ̀kọ́. Eléyìí ni wọ́n ṣe irúfẹ́ rẹ̀ ní ilé ẹ̀kọ́ girama Yewa College nílùú Ìlaro. Bákan náà ni ìjọba gómìnà Amosun ti ṣètò láti bẹ̀rẹ̀ ètò ìlera ọ̀fẹ́ fún àwọn aláboyún, àwọn ọmọ wẹrẹ tọ́jọ́ orí wọn ò ju ọdún 5 lọ àti àwọn arúgbó. Bákan náà ni ìjọba tún ṣètò láti rí dájú pé lóòrèkóòrè ni àwọn ọmọ wẹrẹ ń gba abẹ́rẹ́ àjẹsára fún ìdènà àrùn rọmọlọ́wọ́ rọmọlẹ́sẹ̀ tán bá lọ sílé ìwòsàn wọn, tí ó sì jẹ́ pé wọ́n ń fún àwọn aboyún ní oògùn ibà àti àwọn tó ń dènà ẹ̀fọn ní ìgbàkúgbà tí wọ́n bá lọ sí àwọn ilé ìwòsàn wọ̀nyí. Láti wá rí dájú pé ètò ìlera tí ìjọba ń ṣe yìí ṣe é ṣe dáradára, ìjọba ò fọwọ́ yẹpẹrẹ mú ètò ìkólẹ̀kódọ̀tí olóṣooṣù, tí ó sì jẹ́ pé lóòrèkóòrè ni ó ń ṣàmójútó bí ètò náà ṣe ń lọ sí láti rí dájú pé tolórí tẹlẹ́mù ló ń kópa níbẹ̀. Àpẹẹrẹ ńlá ni Adó-Odò Ọ̀tà jẹ́ fún eléyìí. Bákan náà ni ìjọba tún rí dájú pé gbogbo àwọn iléeṣẹ́ tó wà ní agbègbè yìí ló ń bọ̀wọ̀ fún òfin tó de ìmọ́tótó agbègbè wọn fún ìlera àwọn ará agbègbè náà. Yorùbá bá wọn ní omi lábùwẹ̀, omi lábùmú, ẹnìkan kì í bómi ṣọ̀tá. Omi ṣe pàtàkì púpọ̀ fún ọmọnìyàn. Èyí ló mú kí ìjọba gómìnà Ìbíkúnlé Amosun fi mú ètò àti pèsè omi tó mọ́ geere fún lílò àwọn aráàlú ní Ekun Idibo Ogun West Senatorial District lọ́kùnkúndùn. Lára àwọn ìgbésẹ̀ tí ìjọba yìí gbé látàrí eléyìí ni gbígbẹ́ kànga ìgbàlódé sí àwọn ìletò tí ó ń kojú ìṣòro omi. Ní báyìí, kànga ìgbàlódé 7 ni ìjọba yìí ti gbẹ́ sí àwọn ìjọba ìbílẹ̀ tó wà lábẹ́ Ekun Idibo Ogun West Senatorial District yìí, tí ètò sì ń lọ lọ́wọ́ láti tún jẹ́ kí àwọn ìletò mìíràn tún jẹ àǹfààní yìí. Lára àwọn tí wọ́n ti jẹ àǹfààní náà láti rí Owódé Yewa ní ìjọba ìbílẹ̀ Yewa South, Erinpa Pìnà àti Ìlúpéjú ní Ayétòrò ní ìjọba ìbílẹ̀ Yewa North àti Asore ní Adó-Odò Ọ̀tà. Kò sí àní-àní pé iná mọ̀nàmọ́ná ṣe pàtàkì fún ìlọsíwájú àwọn iléeṣẹ́ ńláńlá láwùjọ. Ìwòye ní ìjọba ìbílẹ̀ Yewa South náà jẹ àǹfààní lára àwọn 500 ẹ̀rọ amúnáwá transformer tí ìjọba yìí rà láti tún mú ìlọsíwájú bá agbègbè náà. Láfikún, àwọn ará Asore ní Ekun Idibo Ogun West yìí tún jẹ àǹfààní iná mọ̀nàmọ́ná tí ó ń bá òòrùn ṣiṣẹ́. Bákan náà ni ìmọrírì pàtàkì ojú pópónà tí ó dára tí ó ṣe é rìn fún ìlọsíwájú ètò ọrọ̀ ajé. Ìjọba Ìbíkúnlé Amosun tún gùnlé àtúnṣe àwọn ojú pópónà tí wọ́n ti dẹnu kọlẹ̀ tẹ́lẹ̀ rí ní Ekun Idibo Ogun West Senatorial District. Lára àwọn iṣẹ́ àkànṣe ojú pópónà tí ìjọba yìí ti bẹ̀rẹ̀ tí ó sì ti parí ní ẹkùn yìí ni a ti rí ti ojú pópónà Ìlaro sí Owódé, ojú Òóré sí Ìlógbò ní Ọ̀tà. Ipò tí àwọn ọ̀nà wọ̀nyí wà kí ìjọba yìí tó gorí àlééfà kò bójúmu rárá, àmọ́ ṣá ní báyìí gbogbo àwọn tó ṣàmúlò ọ̀nà náà ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ìjọba yìí fún oore ńláńlá yìí. Borí àmọ́ bó ṣe rí tẹ́lẹ̀ àgàgà àwa náà la bẹ ẹ́sẹ́lẹ́ǹsì wa gọ́vnà Amosun pé kí wọ́n jọ ràn wá lọ́wọ́ láti bá wa tọ́nà yìí ṣe. So wọ́n dẹ̀ ti ń tún ṣe. Kódà àmọ̀ pé máa lẹ́yìn ni mo ti ń dúpẹ́ mò ń dúpẹ́ nítorí láti jẹta tán ti bẹ̀rẹ̀ sí ọ̀dà ìbáyìí. Kódà ọkàn wa ń balẹ̀ pé lágbára Ọlọ́run á ṣe gbogbo ìtókù, Ọlọ́run á fún wọn lókun àtagbára láti ṣe gbogbo ẹ̀tọ́. Bákan náà ni ètò ń lọ lọ́wọ́ láti bẹ̀rẹ̀ àwọn mìíràn bí àtúnṣe títì tí ó lọ sí Sango sí Ìjòkò, sí Àgbàdo gba Òkè Àrò lọ sí Òjòdú Abíọ́dún. Kìlómítà 22 ni iṣẹ́ àtúnṣe ọ̀nà náà jẹ́ tí yóò sì so Ekun Idibo Ogun West mọ́ Ekun Idibo Ogun Central. Àwọn iṣẹ́ àkànṣe ọ̀nà mìíràn tí ìjọba yìí tún ṣe ní ẹkùn yìí nìwọ̀nyí: ojú pópónà Ìgànmọdẹ ní Ọ̀tà, ti Mẹ́fun ní Ọ̀tà àti Ayétòrò
tí gbogbo wọn wà lábẹ́ ẹkùn ìdìbò Ogun West Senatorial District. Lára àwọn iṣẹ́ líla ojú àgbàrá omi tí ìjọba yìí tún gbé ṣe ní ẹkùn yìí ni èyí tó wà ní ojú pópónà Denro Ìṣàṣì Road ní Ọ̀tà àti Ìmẹ̀kọ ní ojú pópónà Ìmẹ̀kọ. Bákan náà ni ìjọba tún kọ́ ibùdókọ̀ ńlá ní Sango Ọ̀tà. Bákan náà ni ìjọba gómìnà Ibikunle Amosun tún ṣakitiyan láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú ìpínlẹ̀ Ògùn lábẹ́ àwọn ètò ààbò lóríṣiríṣi tí ìjọba yìí ti gbé kalẹ̀ báyìí. Lára àwọn ètò wọ̀nyí ni rírà àti pínpín àwọn irinṣẹ́ ètò ààbò bí àwọn ọkọ̀ aláàbò, àwọn ọkọ̀ aláàbò aróbọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún lílò láwọn ìjọba ìbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ògùn. Síwájú sí ìjọba tún ṣe ìfilọ́lẹ̀ àwọn ikọ̀ aláàbò ayárabíàṣá àti Operation Mesa pẹ̀lú ìkúnnilápá àwọn ikọ̀ aláàbò ojúlọ́lá kan fi ń ṣọ́rí tí ó sì pín wọn yíká àwọn ìjọba ìbílẹ̀ wa gbogbo fún ètò ààbò tó péye. Nínú akitiyan rẹ̀ láti rí dájú pé àwọn èèyàn rẹ̀ ń gbé pọ̀ pẹ̀lú àlàáfíà, ìjọba gómìnà Ibikunle Amosun ti mú iṣẹ́ àti parí gbogbo èdè àìyedè tó bá wáyé láàrin àwọn èèyàn rẹ̀ lọ́kùnkúndùn. Fún àpẹẹrẹ, látàrí èdè àìyedè tó wáyé láàrin àwọn Haúsá Fúlàní tó ń daran àti àwọn àgbẹ̀ Yorùbá ní àwọn ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn bíi Yewa North, ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan láti yanjú èdè àìyedè yìí ní tùnbí-ìnùbí. Ìgbésẹ̀ ìjọba yìí ti bẹ̀rẹ̀ sí í so èso rere báyìí o. Nǹkan tó dáa ni bí wọ́n ṣe pè wáyé ó dáa kálukú ó sọ ẹ̀dùn ọkàn ẹ̀. Ó dáa bí wọ́n ṣe ń dá sí i ó dáa ṣùgbọ́n tí wọ́n bá lè máa ṣe bẹ́ẹ̀ lóòrèkóòrè ìyànjú àwa mẹ́ kọ́ máa kà lóòrèkóòrè kọ́ sì máa bá a sọ̀rọ̀ ká máa ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba àdúgbò kọ̀ọ̀kan pẹ̀lú CDA èèyàn ló lè pè wá. Bákan náà nínú akitiyan láti gbógun ti ìpèníjà ìníṣẹ́lọ́wọ́ láwùjọ, ìjọba tó wà lóde báyìí ní ìpínlẹ̀ Ògùn tún ti fún àwọn tó tó 6,000 ní iṣẹ́ káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn. Síwájú sí 1,000 mìíràn láti àwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí ni wọ́n tún ti kọ́ ní iṣẹ́ ọwọ́ kan tàbí òmíràn lábẹ́ ètò aya gómìnà tí wọ́n pe àkọlé rẹ̀ ní ìgbélárugẹ àwọn akẹ́kọ̀ọ́ jáde tí kò níṣẹ́ lọ́wọ́. Wọ́n ti gbé irinṣẹ́ àti owó tí àwọn akẹ́kọ̀ọ́ náà nílò láti fi lọ dá iṣẹ́ ara wọn sílẹ̀. Bákan náà ni àwọn àgbà náà ti jẹ àǹfààní lábẹ́ ètò aya gómìnà lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n ń pe àkọlé rẹ̀ ní ìgbélárugẹ àwọn àgbà. Kò sí àní-àní pé ìjọba gómìnà Ibikunle Amosun ti ṣetán láti ṣe àtúnṣe àti àtúntò ìpínlẹ̀ Ògùn. Látorí ètò ìlera lọ sí ètò ẹ̀kọ́, láti ìpèsè omi lọ sí ìpèsè iná ọba, láti ojú pópónà tó dùn rìn lọ sí ojú àgbàrá tó dára. Ekun Idibo Ogun West Senatorial District ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní àwọn ètò ìjọba yìí ni o, lábẹ́ akitiyan ìjọba gómìnà Amosun láti ṣàtúnṣe ìpínlẹ̀ Ògùn. Díẹ̀ la sì rí yìí o nínú àwọn oríṣiríṣi àwọn ètò tí ìjọba gómìnà Amosun ní fún ìlọsíwájú ìpínlẹ̀ Ògùn. Onírúurú àwọn iṣẹ́ ìdàgbàsókè bíi kíkọ́ iléèwé ìgbàlódé, líla àwọn ọ̀nà tó ṣe é rìn, rírà àti pínpín àwọn ẹ̀rọ amúnáwá transformer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sì ń bọ̀ lọ́nà. Gbogbo nǹkan ni a ti ṣe yìí inú mi dùn sí, àmọ́ ṣá mo mọ̀ wípé àṣẹ̀ṣẹ̀ mọ́yẹ bọ̀ lápò ni. Lágbára Olúwa ká tó rí bí ọdún kan sí méjì sígbà tá a wà yìí, àwọn èèyàn wa náà àti rí wípé ìyàtọ̀ gidi ó ti dé bá wa, àti tún ìlú Ògùn State àti túntò àti túnṣe. Ọmọ Ògùn ìṣẹ́yà.